tó mo gbóyin dé ẹyà wá ẹ wá tọ́lá, mo gbádùn dé ẹrì wá ẹ wá tọ́wò, ìran agbe ló laró, ìran àlùkò ló lóṣùn, lèkélèké ti báwọn ló lẹ̀ fún. Òní òjọ tàná, lọ́tùn lọ́jọ́ ń yọ. Ǹjẹ́ ohun tí mo mú wá lásìkò yìí láti fi ṣe gbogbo wa lóore, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a fọ̀ fún elédùà jẹ́ ó gbà, nítorí pé ìgbọ́ràn wọn ló sàn ju ẹbọ rúrú lọ. Ọmọ tí baba ń bá wí tí ń warùn òkè, a jẹ́ pé irú ọmọ bẹ́ẹ̀ ó ń lo oko ìparun. Ká kìlọ̀ fún yàn pé má ṣe eléyìí kó sì gbọ́, oore pàtàkì. Wọ́n ní ọmọ ṣe é, oníwọ̀ ó ṣe dandan. Irú ẹni tó ṣe irú ẹ̀dà lánàá, wàrà ló fún ọ lésì pé irú ẹni bẹ́ẹ̀ ó ti kú ó ti lọ. Ǹjẹ́ ìwọ gan-an fúnra ara rẹ, ǹjẹ́ ò ti fèsì ohun tí ó ṣe ọ́ lẹ́yìn ìwà ìgbà tó o bá ṣe irú nǹkan kìlọ̀ fún ọ? Ká létí lọ ká sì lọ́kàn gbà, oníyọ ọmọlúàbí, ká gbọ́ nǹkan tí wọ́n bá ń sọ, nítorí pé ìgbọ́ràn wọn ló sàn ju ẹbọ rúrú lọ. Gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, ẹni tí wọ́n bá kìlọ̀ fún, ohun tó ṣe pàtàkì ni ká gbọ́, nítorí pé oko ìparun ni àìgbọ́ àìgbà ní máa ń mú yàn rè. Ẹ̀dá tí wọ́n bá ń bá sọ, tí wọ́n bá ń fọ̀ ọ́ fún, tó bá ní dandan wo oko, ẹ fílẹ̀, ńgbò ó bá yá, fúnra alágídí lára ó rọ̀ ọ́, fúnra rẹ̀ ni ó sinmi ẹ̀dọ̀, nítorí pé ńgbà tí ohun tí ò fẹ́ tí ó bá ṣẹlẹ̀ sí i. Adéwálé Àràká ló kọ mi, bàbá Sànyà Àràká amúdùsebẹ̀ kó lè tó gbogbo ilé ẹ̀dẹ́ jẹ. Sànyà Àràká ọmọlódé àjíkáwó, ojoojúmọ́ náà ń buwó lójúde bàbá mi. Àràká ni mí, ọmọ lójú Olódùmarè.